علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع طلع البدر علينا من ثنيات الوداع Anabi Muhammad ojise Olorun lo je mo je ri pe anabi Muhammad ojise Olodumare oya eje ka lo kirun oya eje ka lo kirun Oya e wa sori re Oya e wa sori re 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 Olorun tobi Olorun tobi Ko si elomiran leyin Olorun oba Ko se le miran leyin Olorun fi sati loke ni. Ko si je ri pe anabi Muhammad eru re ni, ojise re ni. Eyara saluwala, aluwala kia kia, aluwala kia kia, eyara saluwala. O ti to ka gberun du, eyara saluwala. To. Assalamu alaikum. Ede lurun. Alaikum assalam. E ma so kale bo. البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داع أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة
Asalama si nya wa ri pe be ti dahun eh ri dahun eh le si yen fo mo ton wa ton salama na sa wo pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh eh itumo gbogbo eleyo tori ko ye mi si mo ni kiki ti mo kin mo ni ike olohun ati alaafia olohun ko ma ba yin gbe ko ma be yin na la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam se ngba ta de na ba ti dele kan te n pe run awa teti bele je a gbo pe ede yoruba ti wa nti wa le n fi n pe run ko si ye wa se ba nabi ti ni a se ni se edun se olohun lo lohun ogbo yoruba abeyin le fe ma se loya fun olohun tori ko yemi eh yoruba sa so pe bo ba se wu ni La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam anabi na lo so fun wa yi pe irun wakati marun as-salawatul ams farido oni irun wakati marun oran yan ni fun muslimi awa ramadan ta ngba anabi ni ka gba ogbon a gbodo ko je enu ala nja ni jere se mi o da soro eh jere jere ti mu ndi wi ni pe se ohun le da si oro yi olori alazara tunu afa e da kembe afa ko ni won sewu ni won o sewu to aje ni esun a ke gba awe ogbon ai gogoji aha ai gba ogbo ta aha gba muri gan papa gan ba je ba gba a mo igba okande logorun aha o sa le fi nsi eyi ah o sa ke mu awo se wa ri bo se wa e o lori alasalatu emi gangan lori alasalatu ngba mi to ba fe re mi abi mo fe se mi ti a fe gburun du ohun a ma saaju ohun a ma kirun fun ah olohun a ko e ma se o eyan ma wa ma ni o gbogbo nte en ba nse eyan se lagidi o eyan se lagidi eyan ma fi ma se ni o imane ke lo wa o to afa e seun o ara abu lawon ta ni won eleha mi ni o n saye si yin ni la da yo da won se be o won se be o ausubillah e je ka jo kirun jamo e ma ki ngba ti e ba wa ma kun ma ti ara yin ba se dada okay ara yin ba ya eleha ni le ja re
le ami so mu gbo ri nbe lara re sa ba singi olomo ka olotu abi lotu abi lotu abi dogo ka si igbo mo mo ni ule gbe lo wa nko na si abale to ko ni awure be ri sa Otu wa no ti da si mi sori gori le ope Afa mi a mama se binu I se pe mo mu gbo mo be gbe sugbe nkan be lo je kini ke be dani ma gbe lo soja fe se bi se be ni to bi mo to yoda ni o po mo bodo ro ejo ejo wa e mama binu o pe mo se sodo yin mo si nlo mo si nlo soja se egbo mo si nlo mo si nlo mo si nlo mama si pe mo ti n lo mo ti n lo mo ti n lo soja se gbo mo ti n lo mo ti n lo mo ti n lo mama ti pe mo ti n lo soja se gbo mi mo se n lo mo se n lo mo se n lo mama ti pe mo ti n lo Alaji ajiro tutu e ti binu e wo e dakun e ma binu oni bo se je ni kilo se je to fi pede o kilo se je to fi pede o to fi je pe dayi lo nse rede kilo se je Ma dupe dupe pori mi afa o fe da kile wa afa o fe gba ki seta mo fi system ton pe mo lo soja ni ko si se won lorun lo mo mi banke mo ni ko ba mi gbomo ko si re pe ti ko se o fi mi wegi wa pe oni ko ni lo si bi kan mo koko fe yari mo wa ri pe ko ni rogbo Ole ba kin na le wa o iyan lo mu mi sempe pe ni fe ba won mo bo oni ton wa se bi lagi do ni mo tu dodo re tan o tu wa soro bi an tori ajada ajan fe se ko si nkan e we gbin si mo je e de tun da mi le bi mi pe ti mo fe yen ati pe ki ma le wa o e wa mu kan ni be o ke so fa won si wo wa Ewo lohun yin Ewo lohun yin E da mi lohun emi to wole Kilo jeje to bi pede o Kilo jeje to bi pede o Lo bi je pe da ilo jeje kilo jeje Oye ki o binu binu re o da gbogbo un ti o nko yen gbogbo e sha ni mo gbo kini kan sha ni mo mo ta gba baran monu ti ko badun adumo mo so lodun to koja ki hun to lo meka falaji igbalaye igbalaye ra sidiyo revolution to rilu port of nigeria limited omo iwo lodun oba ni ti mo fe ba ri meka bi o mo pe lu le do ti port harcourt nana ati batan bi emi bi pa won ti ina lu maka Eyi te ba nri leko tabi si Port Harcourt Eya ra mi a ba won lo mo so fun won ni igba ye pe mo feran e baje alaja surprise ni igba ki tutun oni bo wa laso awon e wan fi mi pe won sa ni nkan dun mo mo ba ni ipo buru inu mi sa ni fe wa o alaye o kajo so abudu kale o ko ma ba won egbe ki mo lekun fa
one be fa a fo me ka mi ri di wona gba eh wona gba eh da ye ri e o o ma le mi mama je binu pe mo da ele bi mama je binu pe mo da ele bi o ti wa ye mi o o za bo si mama je binu je wole mi o wole Oh,
so ko sele o abi kin towo mi da sina nitori pe e fe fun je sinu le se pe mi ni pe idaya o abori re o ti e pe ma ni an soro iru iru lo nwi nibo ni pele oju abuluwa ide soro ko to dija o e ba mi morogo lai de pati odo si ni pati mo ya ni aje ibe mo gbe so abudulai kale emi o mo mo ti sadige ah ah e gba mi mo narin anti e gba mi e se ha ah nibo re yin no wa pomo si odo si ni ba ni mo gbe mo si ni sosan lo koko ah e ya ti ti so be mi sile ati iramo ta o odo sile faki mo yara ra lodo alaji ajiro tutu ibe mani mo ti somo pe bawo le ina se wa le se be yen e ki somo de na carelessness ni lo ko ba yin e sha ni so nbe Fatima bawo lo se je o omo ti o gbe kan ilorin na ti wa o awon go boju omo tan gbe won si ti lo omo mi da laji e ti te ba nwa ori mi ko mo do wa te ju si do e je ale won ba o ki n gba ma fun won ibo na gbe wa ma do ilorin ti e mi yen jora mi jora mi wa le ko do re lorin omo mi da laji Ori mi komodo wa beju si to Ori mi komodo wa beju si to
ta fi kede ofi sohun ni won wo pale dabo eleran loke ode logbe osoko won ti gbera lati kan won si ti lo egba mi gogo eyan to npe jara egba mi gogo eyan to npe jara awon sabe mi lo mo wa ni mo nwa won wa na ti ba mo mi re ku ara o egba mi gogo eyan to npe jara egba mi gogo eyan to npe jara awon to pe mi lo mo wa ni mo nwa won wa na ti ba mo mi re ku ara o egba mi gogo eyan to npe jara egba mi gogo eyan to npe jara awon sabe mi lo mo wa ni mo nwa won wa na ti ba mo mi re ku ara o hello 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 network hello emi n gbe kile a Ya ele ha na eh nkan mo wa daye
àwọn ẹlẹ́ha tí wọ́n á fi ewu ẹlẹ́ha léléyìí. Ẹlẹ́ha tó jẹ́ pé bálejò bá wọ́ ọkọ rẹ̀ wá kò ní bójú, yóò sì bọ́ ọ̀ta bẹ́ẹ̀ yóò sì máa dì mọ́ ọkùnrin lẹ́sẹ̀. Ẹlẹ́ha léléyìí ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀há tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tánàbí ní gbogbo òfin tí ń bẹ nínú ẹ̀há híhá, ẹni ọba mọ̀ kó ń lè kó pé ni kó ṣe é ṣe ẹ̀há léléyìí. Ẹ̀há ni ẹ̀há àwọn bàbá wa amúnígun àwọn ẹ̀hánu. Ẹ̀há ni ẹ̀há àwọn bàbá wa àyégbàmílọ́fà àwọn ẹ̀há súnànù. Ẹ̀há ni ẹ̀há àwọn bàbá wa akílápọ́nìbàdàn àwọn ẹ̀há súnànù. Ẹ̀há ni ẹ̀há àwọn bàbá wa Ọláyẹmí Lájàngbàdì àwọn ẹ̀há súnànù àtàwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń há ẹ̀há. Ẹ dákun la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. Ṣé ẹ̀há ni wọ̀nyí kò sì bẹ̀rù Ọlọ́run kò tó ṣe ànábì ṣe kọ́ kò fún ànábì mọ́. Tó bẹ̀rù Ọlọ́run dọwọ́ rẹ o. Tó ẹjọ́ tiẹ̀ wá kọ́ díẹ̀ lórí tiẹ̀ lọ́wà. Àfáà la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. Ṣé ẹ̀rí ti ń dáhùn? Ṣé àfáà ni wọ̀nyí? Gbogbo ń tẹ̀yàn bá fẹ́ ṣe èèyàn wá mà ní ọkàn ń ṣe gbogbo ẹ̀ kókókó àbí ọ̀gbọ́rọ̀ ọ̀nà tíra ni onítọ́ lábọ́lẹ̀ ẹ̀yìnmí fọ́rọ́ ìdọ̀tí aláàkúnlẹ̀ mùsùlùmí wálé mùsùlùmí. Ìtí wọ́n wí bẹ́ ni wípé gbogbo ẹ̀dá tó bá fẹ́ jẹ́ mùsùlùmí láyé àbí kókókó wá mà ìmọ̀mọ̀ sọ̀rọ̀ àyàn àfáà bọ́ọ̀bá wá mà o ní máa ṣe bóun ti ń ṣe yìí o àbí tèmi bó ṣe ń pèrún ní yorùbá ń jẹ ó nínú tá a kọjá ń bẹ̀hún a sì sọ fún ọ wípé mọ̀lẹ́yìn wá ọ̀lọ́ wá mà ànábì lọ dá wa lóhùn yìí o pé gbogbo ẹni ọba jẹ́ mùsùlùmí àbọ́jẹ́ mùsùlùmá pàápàá jùlọ ọ̀fẹ́ sàfáà ọ̀wá gbọ̀kéwu kankan àbí ànábì lọ dọ̀ràn yẹn fún akáwá mọ̀ o àìní mà tiẹ̀ lọ sọ ẹlẹ́ha rẹ̀ dàbá yìí. Irú rẹ wá pọ̀ ń gbòòrò àbí kódà nínú àwa tá a láàjẹ́ séwù séwù alálàáfáà dé irú wọ́n kú gbòòrò ẹlòmí ọkàn bọ́ ta bó náà bá ti rọ́mọ pupa kan fẹ́ wálé ọmọ tó fẹ́ wálé tó tẹ̀sẹ̀ kú lágbo tàkasúfè òun náà ti fẹ́ yàwó nù yọ̀wọ̀ á daṣọ ẹ̀ hábò lérí láì mẹ̀kọ́ ti bẹ́ńbẹ̀ láì tọ́sọ́nà ẹ̀sìn islam láì fi tó jíjẹ́ ńlá anamahama wí láì fi tọ́sọ́nà ẹ̀dá kò sí bá ní wọ́n ṣe é àfa ọ̀rọ̀ wá mà ìmọ̀lẹ́yìn wá o ànábì sì ti sọ pé alẹ́ ilmu yóò lẹ̀ wálẹ̀ yóò lẹ̀ àléyè kò sí nǹkan tó ga tó ìmọ̀láyé o gbogbo ẹni ọba ló ń fẹ́ sin lọ́hùn tí ọba ní mà asán ni àfa lọ wá mà àfa lọ gbìyànjú kọ lọ wá mà. Tọ́ ọ̀rọ̀ tiẹ̀ ọ̀rọ̀ rẹ láforíjì iwájú ọlọ́run orí ànábì náà ti sọ pé mọ̀ntàbà ni zẹ́mbì kàmá lásánbẹ̀lẹ́wù ànábì lẹ́ni ọba ṣẹ̀ tó bá sì jáwọ́ tó kú bá pòun ò ṣe é mọ́ olóhùn àmọ́ orí ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tí ọ̀sẹ̀ rárá náà ni ọ̀rọ̀ rẹ̀ láforíjì mọ̀ ń bọ̀. Tọ́ ọlọ́hàpọ̀ aláàjì láàjì ó sì náà rí san ìgbó ọlọmọ ọlọmọ wà dé báyìí o. Àwọn ọmọ èyí tí wọ́n wà ń ọdọọdún wọn máa wá àti wọn máa wá sí mọ́ níbí. Láìlẹ̀ àìlẹ̀ lọ́wọ́ Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam aláàjì ń sìn náà ìwọ náà tó ń ṣe mọ́lúdì ó tó ń ṣe mọ́lúdì ẹ̀yọ́ ọmọ ó yẹ ẹ̀pọ̀ ńkì ẹ̀ṣẹ̀ ẹ̀gbá mú. Adakun adakun yẹ adakun wa yẹ ewu ẹni ẹsọdajẹ ẹ̀pọ̀ ńkì mọ̀rẹ́ yín níjàrá rẹ̀ Sẹ́ẹ̀ráyébáyé o àṣẹ eléyìí tó ra eyín jọra ni tẹ́ǹsì ń pè lálàájì irú wọn wá kó tàbá yìí o tí wọ́n ra eyín tí wọ́n máa wá ṣèṣe kù ṣe bẹ́ẹ̀ bá bá wọn lé ọtí tí wọ́n fi eyín sẹ́yìn ẹ ní aláàjì mutí bẹ́ẹ̀ bá wọn bí nǹkan kí nǹkan tẹ́yìn má kà ń bẹ lẹ́nu wọn ẹ ní aláàjì ń ṣèṣe kù ṣe àṣẹ wọn ra eyín ni wọ́n tó ra eyín la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam níwọ̀n ní tiẹ̀ àbá ọ̀wárí ń tọ́kàn fún ọ́n sìn ọ̀nà wípé
wa mu iyawo re atomo tolorun fi tan olore yi e ma wa lo le jeje ah seun kin lo le pe lomo lomo o lo le in to fi lo le ni pe in tolorun fi le yo lu si o tolorun fi le gba kuku ba re o ni pe ko ma ko iyawo yi sile atomo yi ba o ba iko won sile to ba iko won sile afa inna olorun tin jo gere gere anaru maswala un tal qur'ani wi ibe lo lo amo to ba ti le se leyi olorun won gba tutu ba re so e se o ngbo ya ka lo wallahi bo ba pa yan o ba won lo baba gbo kere ma nje di bere Ah, ya ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam.
kékeré táwọn kẹfẹrí kéyìn ọgọgọgọ kọ máa wá forí balẹ fún nǹkan tó lẹnu tí ò lè sọrọ lónìí ni kíní yóò sì jẹ wúwú. Báyìí kí ló dé dáa wọ́n ti yà kùn yìí wọ́n ti dáa ju yìí if you say that play make you stop am I disturb you abeg stay your own stay your own papa please leave me. Màá wú kíní yìí lónìí ni sẹ́ẹ̀ lónìí ni wọ́n wú kíní òní ni kò ní dọ̀la. Come on, I dey tell you now, you know they hear. You know they hear, you know they, I know una do get agidi. Una do get agidi na be the problem o. Seo. Can you imagine? O je pe mi mo ya wo mo tin le yen. Niba ti awon omo mi, awon omo Esu, ti won fe ma fun mi lo je lowo, o je o le won danu. O ke mi tun binu. O ya si, o so pe o fe gbe mi ku nbe yen. O possible now. Tọ́ ọmọ pé ẹni ìwé ẹni ẹ̀kọ́ ni ọ́ tọ́ ọba sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n sì fi ìdá ọlọ́run bá ọjà ìlú ọlọ́run sì gbóná jẹjẹn. Àlàyé ọmọ forget it. Baba God sef wey be my padi ọlọ́run ọba tí wọ́n sì yẹn tó jẹ́ padi mi tó jẹ́ ọ̀rẹ́ mi tó jẹ́ pé àjọ orúkọ náà ni àjọ ilẹ̀ ẹ̀kọ́ ni. Ó ń gbọ́ kí n bẹ́ sí mi náà ó mọ̀ mí náà ó mọ̀ pé mo good nílò tó ń fi mí sí. Passport man ni ẹ o jẹ ki sọ fun ẹ mi ma pe yan ba sari ni ẹ ni ba ti ma ya ni ti ẹ ni ẹ yo o mo ko to sele se o iwo o mo iwo jo ti ojo ma du ni so dide lori mi ma yi na a lo ti gbe fi o ti gbe fi o ti gbe fi o mo ko to sele awon to wa ni mecca ti won ma lo si mecca le bi ye gan wo iwọ ni kọ náà máa ń jù ó tó bẹ iwọ sọ pé fẹ pa ni ok ok yo champion champion ẹ mo fẹ fún ẹ lẹ́kùn ní ti dé lórí mi náà thank you very much ẹ o mọ kọ́tù ṣẹlẹ̀ wo kí lele owó niyẹ of course kí ni wọn wà bẹ léyìí ṣe ó yẹ kó mọ pé níná lówó náà fúrúgbó sí wa yẹn àná ọ̀nà tó ń wo ni kò yẹ wọ́n ṣàdìde lórí mi kò dẹ̀ fi kíní ìlẹ̀kùn mi ẹ̀ẹ́dùn máa rí ní ẹ̀ẹ́dùn mọ́ mi ni àárọ̀ ẹ̀ẹ́dùn ojúmọ́ tí ojúmọ́ bá ti mọ́ báyìí kò fẹ́ máa rówó yẹn ni bẹ́ẹ̀ni o rò bẹ́ẹ̀. Èmi ò lè disappoint yẹ bàbá God ló máa ń pẹ́ tó yẹn pàdé ni o mọ̀ èmi gangan fún rárá mi o rí báwọn ọmọ mi ti ń bà ní wọ́n ti ń bàbà jẹ o rí gbogbo junction tó bá ti dé o ti máa ara àwọn ọmọ mi o abuja ni wa sọrọ gbèsè tó yẹn àwọn ọmọ mi ti bà síbẹ yẹn àwọn ọmọ mi náà ń lu náà ń lu nàìjíríà èmi ò kí disappoint wọn ni wọn mọ pé mo ju ọgàn ni ojú o tó bá ti ṣe eléyìí fún mi tó ti fi eléyìí tó ti fi mí sílẹ̀ sí ààyè mi níbà o ti jẹ lọ́bàjẹ́ o máa gbádùn tó ti dọ̀dọ̀ kú ẹ̀ ní ilé ẹ̀bẹ̀dẹ̀ kó wà bẹ́ẹ̀ olùkó náà ìlú ẹ̀. O ti lọ ọmọ àlẹ́mọ̀ ti lọ tí ọ̀rọ̀ arí bẹ́ẹ̀ mọ́ wọ́n rí pé mo wú kíní yìí dànù tí ò ní pe ọkàn. Ariwo kọ́ kò gbariwo ariwo kọ́ kò gbariwo kórè bá wọlé lẹ́bùrò kò gbariwo rárá o. Ariwo kọ́ kò gbariwo ariwo kọ́ kò gbariwo kórè bá wọlé lẹ́bùrò kò gbariwo. Bẹ́ẹ̀ wá bí mi sì kiri èèyàn sì pa owó lábúlé àjìlá àsùnmọ́ làwọn kí ìyẹn olùsọlá sọlá ọmọ ọmọ mi gbàgbọ́n náà ń gbé bóyá wá bí mi ohun tó gbé ẹ lọ́kàn tó ń gbé ẹ nínú bóyá wá bí mi la fi pé ariwo kọ́ kò gba ariwo kórè bá wọlé lẹ́kùrù kò gba ariwo rárá o. Ariwo kọ́ kò gba ariwo ariwo kọ́ kò gba ariwo kórè bá wọlé lẹ́kùrù kò gba ariwo rárá o.
mola ajide mola elepo to nbe lalakia baba mo fe bi yin mo fe bi yin o mo fe bi yin o ti tojo meta a o ti jade mo ajigba tebo ti tani a o ti jade mo o wa ronu ko ma se ba se tani mi o ja jade mo ma se ba se tani mi o ja rode ja mo e fura se e fura e fura se o e fura ori ba wole leburu ibura ni mo se sikiru lai omode se e kasi se jeru iyan o pe ka dolola o pe ka dolowo ah jo ranti ninu current affair omo agbaje agbaje sikiru to fori so wi pe ta ba nbe lohun ta ba npe ya ala o so ma n to to wi iyan lo wa shetani to lo menule ah jo ranti o yoruba to so ni bi kan o to so gun wa wi pe ta ba n jagun takeru takeru lokun to se ah jo ranti pe mo so pe baba jagun debi kan eru la po walai mo ranti te fi ko wa leti mi mo ranti ta ba sori owo ta ba ta di nunu ta wo ni o se ri e wo isa isa jeleke ibadan na nge awe jalo ni bu lori tapa aji ajalo ni bu saidi ijo ranti awo ajadi ajadi buloku baba oluwa to yi ni okana ijo ranti oro ni urani to biye wa wipe police o fa ni ilala o fa ki gbogbo nkan lo ma tan olohun nikan ni yoku owo atan omo atan ile ta ko wa tan olohun nikan ni yoku lawa ran ku mo mo fi pe ti a ba ji lo be su se ni jajo to ba je yen ma mi kan iwo koja sibi owo ti o to nkan lagba na raye wo to ba je yen ma mi kan iwo koja sibi owo ti o to nkan lagba na raye wo to ba je yen ma mi kan iwo koja sibi owo ti o to nkan lagba na raye wo to ba je yen ma mi kan iwo koja sibi ti lo ton kan lagba nara ewa ah wo ajade lemi esu to ba je wi pe baba re lo bi e pelu ogo olohun ma jeje lenu re o ma si sun enina esu to ba je wi pe baba re lo bi e pelu ogo olohun ma jeje lenu re ma si sun enina ba je wi pe baba re lo bi e pelu ogo olohun ma gbeje lenu e o ma si sun enina to ba je wi pe baba re lo bi e pelu ogo olohun ma gbeje lenu e ma si sun enina to ba je wi pe baba re lo bi e pelu ogo olohun ma gbeje lenu e o ma si sun enina to ba je wi pe baba re lo bi e ma gbeje olohun ma gbeje lenu e omo yin gba ba ta ko ani lowo fun mi o bu kini loni pata pata you this man aye ege kini problem e gan kini problem e baba re lo bi e iwo isu kitan lo san mi to ba hun ah won pa oro ni pata pata ni awu awu o ma wu le stress are ah o ba gbe film o sori ko le ri o ni lara ike awu o ba so pe ti o ko ti to ba ku o wa o ti lara ike fun mi na o baba re lo bi e se bogo to fi segun mi ni last time yen loju e eh o le ri ti segun mi le ni o wo o ti to wo na o ti to wo o ya na ke ka lo ti o ba di e pa gba e ko ko me pa sta e ni ko ti o Jesus, Jesus,
sẹyin apa yi o se ko se mo ese yi na o se ri mo o le dide mo eyin eyin ma be wa wo se wo baba ese se wu yo kilo tele baba ba ti ni nisin lo sele eri to bayi bi eri bi ti se ugbe irin ajo re de ah la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ejo eyin mumini mumina eleyi ko wa logbon opolopo ni tin ba irin ajo gbagbo po latile e wo bi se u ba irin ajo de e je ki so kini to fun awa mumini ododo ẹjẹ́ mọ̀ pé àwa ni àbùkù wá kiri gbogbo àwa ṣéhù ṣéhù tá a jẹ́ ẹni ọlọ́run yìí àwa lè sún máa ń lépa ẹjọ́ ẹ má jẹ́ kí owó jésù fi owó tàn wá kó mọ́ bá ọmọ wa jẹ́ ẹyin ìwọ àbá tó nímọ̀ yìí mo fi ọlọ́run bẹ ọ́ látòní lọ máa bẹ̀rẹ̀ sí ní wá ìmọ̀ kiri torí ọlọ́run gan sọ nínú àlùkùránì wípé fáàrífù ni kọ́bùlà antábùdù ni bí ọlọ́run ti wí nínú àlùkùrá nínú ó ní ká mọ òun ká kọ́ rí òun náà ká tó sí òun jọ mo fi ọlọ́run bẹ ọ bẹ̀rẹ̀ sí ní wá mọ̀ kiri látòní lọ ṣùgbọ́n gbogbo àwa tá a nímọ̀ tẹ́lẹ̀ mo fi ọlọ́run bẹ̀yìn mo fi títóbi ànábì wọ muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀yìn ẹ jẹ́ kí ìmọ̀ wa kó dúró gírígírí kí àṣetá ni má fi owó kó má fi owó tàn wá jẹ má sálám ẹgbẹ́ ṣe o ẹgbẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu mo ki gbogbo eyin omo aya mi ninu islam lokunrin ati lobinrin kaakiri gbogbo agbanla aye patapata a ku ọdun awe ramadan ọlọrun ni je ki gbogbo wa ka fi eleyi sopin wala sabi da muhammad ti a ba wo iṣẹ́ ti Mr. Abdul Hakim Babatunde ti gbogbo ayé mọ̀ sí lágbọ̀ngbọ̀ iṣẹ́ tí wọ́n ṣe jáde yìí a ṣe nítorí àti tako ẹ̀sìn islam kò sì jẹ́ àbùkù kankan nínú ẹ̀sìn islam bí ó jẹ́ wípé a fẹ́ ká fi gbàgbọ́ yẹn tó ń lọ nínú ẹ̀sìn àwọn tó jẹ́ ti ń ta ẹ̀bó bá àlà islam ká ṣàtúnṣe lórí ẹ̀ anagba mahama náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé alẹ́ ẹ̀kìmọ̀ tó dọ́là àásàhà àìsùnmọ̀ wájẹta anábì ní ọgbọ́n tá a rí yìí ọ sọnù gbogbo ayé tá a bá ti wá rí ọgbọ́n àfi ká tètè mọ mú un kó lè mọ jẹ àǹfààní fún wa tí a bá wò ó nínú iṣẹ́ tá a ṣe yìí a rí i pé ẹlẹ́hàá ó wà ńbẹ̀ kì í sí pé a fi tàkọ àwọn tí wọ́n há ẹ̀há àmọ́ kí la fẹ́ rí nínú ẹ̀há tayọ wípé àṣetà ní muhammad pa wípé ẹni tá a bá kò lẹ́lẹ́hà ọgbọ́dọ̀ jẹ́ ní ọ̀wọ̀ ọgbọ́dọ̀ jẹ́ ní àpọ́nlé ẹni tí ẹ bá wo ẹlẹ́hà yìí tó wà nínú iṣẹ́ yìí ẹni pé ẹ̀jẹ̀ ara rẹ̀ sì ná ni ó ti wà nínú ẹ̀jẹ̀ agbedele àkàntẹ̀ habulele ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀ nínú ẹ̀sìn gbogbo àwa tá à ń hà àbí gbogbo àwa tá à ń hálẹ̀ hà ká wurun tá a fẹ́ ṣe dáadáa ká dẹ̀ béè lọ́wọ́ àwọn ẹni ọlọ́run àwọn àgbàlagbà tí wọ́n ti ṣe kọjá lọ ìlú àbùkù tí irú eléyìí ń kó bá wa nínú ẹ̀sìn òun la fẹ́ ká sọ́ra ńbẹ̀ ọ̀kan nìyẹn ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ tá a bá lọ wo àfáà tí ò ní mọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí àfáà yìí ò ní mọ̀ lótọ́ ọ pọ́síbù kéèyàn má ní kọ́ mọ̀ mọ̀ kéwú àmọ́ kó ní ìmọ̀ torí lọ́dọ̀ àwọn ẹni ọlọ́run ọ̀tọ̀ ni kéwú ọ̀tọ̀ ni ìmọ̀ béèyàn bá mọ kéwú tó bá nímọ̀ ọlọ́run ó ṣeéṣe kó sí ẹ̀sìn ó ṣeéṣe kó ríwájú ọlọ́run ọba dé tá a bá wo àfáà tó mọ kéwú ọmọ kéwú lóòótọ́ ó nímọ̀ lóòótọ́ ó dẹ̀ jagun ó tó ẹ̀sìn ṣe kì í ṣe pé àṣẹ ìtàlẹ̀ ṣẹ́gun ẹ ọlọ́run ti sọ nínú àlùkùránì wípé gbogbo ẹni bá dúró tó mọ ọlọ́run tó bá ṣe tòun tọkàntọkàn agbára àṣẹ ìtàlẹ̀ ò ní ká àmọ́ gbogbo ẹni tó bá ti gba tó bá ti tẹ̀lé àṣẹ èṣù àlùkùránì ti sọ fún wa wípé wà máa ń yà ìdí hù ṣèyítọ́ọ̀ ní ìlú àbúrò rà gbogbo àdéhùn tí àṣẹ ìtọ́ọ̀ ní bá ṣe fún yàn ìtànjẹ ni agbára èṣù ọ̀ká àfa àmúkáyílà àmọ́
o le titi won sa si won pariwe agbara won ka o wa wo ke lo le fi tan je lo fi na owo si e da kun gugu awa fa iwo to ja fa na gugu to se lohun o n gba we lo to o yo saka gugu asiko re ni kini na fila de ni gugu gba ama nkan ti o to nkan bayi lo gba si olorun lowo re nitori owo e ko ila be ka ko lara won se ta se jade ko le ja anfani fun wa emi gege bi enikan n to ba ta ko islam abi n to ba le bu islam mi o le ba won da si a ma ri pe ise yi e ko wa nbe eni to gbe la kai na kale olorun ko ma pa la kai e olorun ko ma sa je ko ma lekun ni lo si waju agbara ko la gugu awon eni olorun ola mo lana sha la ibrahim an niyas bi o ba je kari aye olorun ko je.